Um She iron goes move mundial igoni kwe. Say listen, baba wa horun ye, o ba fun wa lo mo rere. So ba fun wa lo mo rere fun wa lowo, so fi si ge won ye. Baba ah, o ba fun wa lo mo rere o. So ba fun wa lo mo rere fun wa lowo, so fi si ge won ye. Baba wa o ye. Baba wa oluwarun awon omo re nke pe o he tun ma re won ja wa lo ma ba rere baba wa songbo o ba fun wa lomo rere to ba fun wa lomo rere fun wa lowo n ta fi se ke won eh Ah.